Máa fi ọpẹ́ fún Ọlọ́run àwọn ọlọ́run. Ọlọ́run tó fún ọ lórí ọ̀fẹ́ láti jẹ́ alààyè ọkàn. Kì í ṣe nípa ipá rẹ ló fi rí ọjọ́ òní. Kì í ṣe nípa agbára rẹ ló fi bọ́jú òní lọ. Àánú Ọlọ́run ló bọ́ rìnrìn àjò lọ́jọ́ òní. Fi ọpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run tó lè yí ìgbà rere kàn ọ́. Ọlọ́run tí ó sọ ọ̀rọ̀ rẹ dayọ̀. Ọlọ́run tí ó gbé ẹjọ́ rẹ rò. Ọlọ́run tí ó gbé ogun ayé rẹ mì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé lónìí ọ̀rọ̀ rẹ yóò dayọ̀. Máa fi ọpẹ́ fún Ọlọ́run fún iṣẹ́ agbára tó rí nínú ayé rẹ tí Ọlọ́run ti ṣe. Fi ọpẹ́ fún Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ìrìn àjò ayé rẹ ní gbogbo ọ̀nà. Máa fi ọpẹ́ fún ọba àwọn ọba. Torí pé ogun ayé rẹ di ọ̀rọ̀ ìtàn. Ọ̀rọ̀ ayé rẹ yóò já sí ọpẹ́. Ọ̀rọ̀ ayé ìwọ náà yóò já sí ayọ̀. Kọ́dún tó parí wàá kọrin ayọ̀. Lórúkọ Jésù, ìbànújẹ́ ayé rẹ dópin. Ìnira ayé rẹ dópin. Ohun gbogbo tí o mọ̀ ní ìbànújẹ́ láyé rẹ lórúkọ Jésù, Ọlọ́run sọ di ayọ̀ fún ọ. God bless you as you are joining us. God bless you in Jesus' name. God will fight your battle in the name of Jesus. Ọlọ́run yóò yanjú ọ̀rọ̀ ayé rẹ lórúkọ Jésù. Ohun gbogbo tó ń gba omijé lójú rẹ, Ọlọ́run yóò sọ di ayọ̀ fún ọ. Ìkóríta tí ọ̀rọ̀ ayé rẹ wà yẹ lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ yóò dá sí. Gbogbo ọwọ́ agbára tí ń fogun jà ọwọ́ yẹ yóò gbẹ sọnù. Ìwàláàyè Ọlọ́run níbi tí kò sí ọ̀nà, níbi tí ìrètí ti pin lórúkọ Jésù yóò lànà fún ọ. Èyí tó kọ́ ní o parí ayọ̀ ló fi làjà o.
Praise the Lord. Praise the living Jesus. Ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run mo kí yín lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ wà láàyè ẹ ó lẹ́rìí àdúrà. Mo gbàdúrà fún ọ wípé ìyanu Ọlọ́run níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi lórúkọ Jésù yóò wọnú ayé rẹ wá. Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé agbẹ́yìnga torí pé ẹ̀yin ni Ọlọ́run. Olúwa gba ọpẹ́ wa. Àṣẹ tó ń gbé gbogbo àṣẹ mì, agbára tí ń tẹrí gbogbo agbára bá, ò jáde sógun má tán nílé. Ọlọ́run tí ń jẹ́ èmi ni. Olúwa gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì. Ǹjẹ́ mo fi gbogbo ọkàn tó ń gbọ́ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yìí mo fi lé ọ lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa bá ayé wọn pàdé. Níbi gbogbo tó wù tí ẹ ti ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́ àbí tí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí lórúkọ Jésù, ẹ̀mẹ́ mímọ́ kó yanjú ọ̀rọ̀ yín. Gbogbo ipá àti agbára tó lòdì sí oríire yín lórúkọ Jésù, iná Ọlọ́run kó run wọ́n sọnù. Gbogbo agbára tó dúró ti ayé rẹ tí ń fi ayé rẹ jagun lórúkọ Jésù, Olúwa kó finá pa ẹ̀yin níyà. Ọwọ́ ìkà ènìyàn tí ń ní ọ lára yẹ lórúkọ Jésù, ọwọ́ yẹ kó gbẹ sọnù. Májẹ̀mú ọ̀tá èyí tí a fi òru dá lórí rẹ, májẹ̀mú ọ̀tá èyí tí wọ́n fi ẹ̀jẹ̀ dá lórí rẹ, bí o ti ń sàmì àdúrà lórúkọ Jésù, Olúwa kó yí májẹ̀mú yẹn dànù. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun pé ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Akọ̀wé rẹ̀ wípé ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó sì mọ́ wọn lára dá, ó sì gbà wọn kúrò nínú ìṣìnà wọn. Tó bá rí bẹ́ẹ̀, mo sọ tẹ́lẹ̀ gbogbo ẹjọ́ ìwé tí ọ̀tá kọ lórí ayé rẹ nípa agbára ọ̀rọ̀ àgbélébù, Olúwa kó fagilé, kó rí àánú gbà. Ògo ni fún orúkọ Ọlọ́run. Nínú iṣẹ́ ìránṣẹ́ tí àṣálẹ́ yìí lórúkọ Jésù, Olúwa kó la ayé rẹ kọjá. Ogun ọjọ́ tó ti pẹ́ nínú ayé rẹ kí iná kó jó wọn run. Májẹ̀mú ọ̀tá ọjọ́ tó ti pẹ́ lórí ayé rẹ kẹ́jẹ́ Jésù fagilé, kí ìyanu kó ṣẹlẹ̀. Wà lẹ́nu ọpẹ́. Jésù Olúwa wa, àmín. Praise the Lord. Praise the living Jesus. People of God, I know that God has ordained this night to bless you. I am very certain of what God is going to do in your life tonight. And I pray that by the authority in the name of Jesus, your life will witness the power of God in the name of Jesus. In all the dimensions that you have been expecting God's visitation, the mighty hand of God shall visit you in the name of Jesus. Turn your Bible with me to Isaiah chapter 43. Ìwé Isaiah 43 verse 13. Isaiah 43 verse 13. Praise the Lord. Isaiah 43 verse 13. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Ọlọ́run sọ níbẹ̀. Ó ní lóòótọ́ kí ọjọ́ kó tó wà, èmi náà ni, kò sì sí ẹni tó lè gbani kúrò ní ọwọ́ mi. Èmi ò ṣiṣẹ́, ta ni ó lè yí padà? Iṣẹ́ agbára ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Iṣẹ́ ìyanu ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Olúwa ṣe ìlérí pé òun ó ṣiṣẹ́, kò sí ẹni tó lè dá dúró. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ lálẹ́ yìí, bọ̀ mo fẹ́ lo ibẹ̀ yẹn láti sọ àsọtẹ́lẹ̀ sí ayé rẹ ni. Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ ní ìkóríta tí ọ̀rọ̀ ayé rẹ wà yẹn, agbára Ọlọ́run kó yanjú ẹ̀.
bí ọwọ́ Ọlọ́run bá lè la aginjù kọjá láti lọ ṣiṣẹ́ agbára fún àwọn ọmọ Ísírẹ́lì ní ìkóríta tí ọ̀rọ̀ ayé rẹ wà yẹ lórúkọ Jésù agbára Ọlọ́run kó dìde fún ayé rẹ. Yes, it shall be well with you. Isaiah 45 verse 17. Ibi tí Ọlọ́run mú wa lọ ní àṣálẹ́ nìyẹn. Isaiah chapter 45 verse 17. Ṣùgbọ́n a ó fi ìgbàlà àìnípẹ̀kun gba Ísírẹ́lì là nínú Olúwa. Ta ní Ísírẹ́lì tí Olúwa ń ṣe ìlérí pé a ó fi ìgbàlà àìnípẹ̀kun gbàlà nínú Olúwa. Ìyẹn ni pé ìwọ ní Ísírẹ́lì tí Olúwa ń sọ níbí báyìí pé a ó fi ìgbàlà àìnípẹ̀kun gba ayé rẹ là. Ojú kì yóò tì í. Yes, God is saying ojú kì yóò tì ọ́, that you will not be put to shame. Ojú kì yóò tì ọ́, bẹ́ẹ̀ ni a kì yóò dààmú rẹ títí ayé àìnípẹ̀kun. Can you see? Bíbélì sọ pé Olúwa yóò fi ìgbàlà àìnípẹ̀kun gbà ọ́, a kì yóò sì dààmú rẹ títí ayé àìnípẹ̀kun. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ láti ẹnu Olúwa nìyí fún ayé rẹ. Gbogbo ẹ̀yin tí ó gbàgbọ́ tí ẹ ó sì ṣe àmín lórúkọ Jésù, ìgbàlà Ọlọ́run yóò dìde fún ayé rẹ. Isaiah 45 verse 17 ó ti sọ tẹ́lẹ̀ sí ayé rẹ pé ojú kì yóò tì ọ́. Èmi ò mọ tó ń expect lọ́wọ́ Ọlọ́run. Actually, this year is rounding up. Ọdún yìí ń lọ sí òpin. Tí mo sì nígbàgbọ́ pé ẹ̀mí rẹ̀ ò ní lọ sí òpin bí ọdún yìí ti lọ sí òpin. Ṣùgbọ́n ó ti wo ìrìn àjò ọdún yìí, ó ti wo pé ọdún yìí ti lọ. Kò tí ì sí àṣeyọrí kan tó nítumọ̀ tí orí ṣe nínú ìrìn àjò ọdún yìí. Ọdún yìí parí lọ ní tòótọ́. Ó ń wo pé àwọn oréré wo ni o tí ì rí gbé ṣe. Àwọn ìlépa rẹ gbogbo ni kò sí agbára fún ọ láti ṣàṣeyọrí lórí ẹ̀. Ó ń wo pé ọdún yìí tún lọ. Kò sí ẹ̀rí tó nítumọ̀. Ṣùgbọ́n ìlérí Ọlọ́run nìyí. Olúwa, Ọlọ́run kò gbàgbé rẹ. No matter what you are passing through, God has not forsaken you. No matter what you are passing through, no matter what you are going through presently, I don't want you to lose hope. God has not forsaken you. He has not forgotten you. Ọlọ́run ò gbàgbé rẹ. Irú ìlàkọjá wo ló wà nínú rẹ̀ tó rò pé bí wàá ṣe bá ọdún yìí lọ náà nìyẹn? Irú ìlàkọjá wo ló wà nínú rẹ̀ tó rò pé òpin ti dé? Gbọ́ mi, ìwé Psalm 9 verse 18 sọ pé the expectation of the righteous shall not be cut off. The expectation of the righteous shall not be cut off. So whatever you are still expecting from God, keep on hoping that God has declared that you will not be put to shame. In the name of God, or in the name of God the Father, the Son, and the Holy Spirit, I am confirming that before the end of this year, God shall deliver all your testimony unto you in the name of Jesus. Don't give up. Don't give up. Olúwa kì í ṣe ènìyàn tí ó ṣe ìlérí tí ò ní mú ìlérí ṣẹ. Ipò tó wù kí ayé rẹ lè wà, God will surely visit you before the end of this year. God is ready to take your situation from, he is ready to take you from nobody to somebody. So I don't want you to give up. Mo gbàdúrà ìwé ìrántí tí ó ṣílẹ̀kùn rere fún ọkọ́dún yìí ó tó parí lórúkọ Jésù, Ọlọ́run yóò ṣíwé ìrántí yẹn kan. Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ lórúkọ Jésù. Lóòótọ́ lọ́dún yìí ti ń lọ sí òpin. O ò tí ì láfihàn rere kankan. Lóòótọ́ lọ́dún yìí ti ń lọ sí òpin. Àwọn nǹkan tó ń sọ ẹkún lé lórí o ò tí ì rí gbà. Lóòótọ́ lọ́dún yìí ti ń lọ sí òpin. Àwọn tí òun fojú sọ́nà fún kò tí ì tì ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ìwé ìrántí orere tí ó sọ ayé rẹ di ẹ̀rí. Ìwé ìrántí orere tí ó nu omijé rẹ nù. Ìwé ìrántí orere
tí ó fọ́ sókè lójijì lórúkọ Jésù Ọlọ́run kò ṣì kàn ọ́. Nínú Jésù nìkan ni ìgbàlà wà. Gbogbo àwọn tó ń wò fún ìrànlọ́wọ́ yẹn, they will surely disappoint you. Most of the people you are looking up, that you are looking up to, that this one should be able to help me, they are going to disappoint you. But God can never disappoint you. God can never let you down. No matter what you are passing through, He has the capacity to deliver you. No matter what you are going through, He has the capacity to bring you out of that situation. God has solution to everything, to every problem in your life. So I declare into your life, you are coming out gloriously out of that situation in the name of Jesus. Má sọ ìrètí nù. Má sọ ìrètí nù. Jésù nìkan ni ó lè kùnà lórí ayé rẹ. It is only Jesus that can never fail. Men can fail you, but Jesus will never fail you. He is your source, is your creator. Jesus has all it takes to deliver you. He has all it takes to settle your case. Jesus has all it takes to give you all that you have been looking for. So you can never be put to shame if you put your trust in God. If you put your trust in Jesus, nothing can bring you down. And it shall be well with you in the name of Jesus. In the book of Luke chapter 8, verse 43 to 48. Obìnrin kan wà níbẹ̀ yẹn, à ń pè ní obìnrin oníṣun ẹ̀jẹ̀. Ó rí ìtìjú, ó rí ìjákulẹ̀ lọ́dọ̀ àwọn ènìyàn. Ṣùgbọ́n nígbà tí ó padà sọ́dọ̀ Jésù, ogun ayé rẹ̀ tán. I am begging you to return to Jesus. Don't give up. He can still settle your case. Don't give up. You have prayed. It seems that God will never answer your prayer. No, God will surely answer your prayer even before the end of this month. Whatever you are whatever you have been expecting from God, you will get it, you will have it before the end of this month. In the name of Jesus. This is my belief. I know that God can do it. So don't give up. Don't give up. God is ready to visit you with what is beyond what the devil cannot stop. God is ready to visit you. God is ready to bless you. Ogun ayé obìnrin oníṣun ẹ̀jẹ̀ tán nígbà tó wá sọ́dọ̀ Jésù. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Ìgbẹ́kẹ̀lé ènìyàn, kí ni mo pè? Asán ni. Bí o bá gbẹ́kẹ̀lé owó tó ní yóò já ọ kulẹ̀. Àwọn ènìyàn tó ní nípò ọlá wọ́n já ọ kulẹ̀. Ìwé tó kà yóò já ọ kulẹ̀, ṣùgbọ́n Jésù nìkan ṣoṣo ó lẹ́ni tó lè gbà ọ́ lọ́wọ́ ìtìjú. Jésù nìkan lẹ́ni tó lè gbà ọ́ lọ́wọ́ ìdààmú àti àìsàn. Mo gbàdúrà gbogbo ẹ̀yin tí ẹ wà nínú ìdààmú lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó tú yín sílẹ̀. Nínú ìdààmú tí o wà yẹn, ọwọ́ Ọlọ́run kó dìde fún ìgbàlà rẹ. Àyànfẹ́ Ọlọ́run má sọ ìrètí nù. Ipò tó wù kí ayé rẹ wà lọ́wọ́lọ́wọ́ má sọ ìrètí nù. Ìwọ tó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ojú ò lè tì ọ́. Bójú bá ti gbogbo ènìyàn, ojú ò lè tì ọ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí gbogbo ènìyàn bá ní ìjákulẹ̀, o ò lè ní ìjákulẹ̀. Má torí pé ohun tó ń retí lọ́wọ́ Ọlọ́run ò tí ì tì ọ́ lọ́wọ́. Ọdún yìí ò tí ì parí o. I still believe that God can visit you, and He will surely visit you in the name of Jesus. God can still change your story before the end of this year. And surely He's going to change your story for good in the name of Jesus. God can still give you a new name. He can still change your identity and your address. He can still change your location. He can move you from prison to palace. He can move you from nothing to something. He can move you from the lower level
to the higher level. So don't give up. Don't give up. He's coming. And his coming shall be in a very glorious way. It shall be well with you in the name of Jesus. I want you to tell it to Jesus. Lord, come and do wonder in my life. Ọlọ́run wá ṣe ìyanu nínú ayé mi. Kí ojú má bàa tì mí, so that I will not be put to shame. Lord, come and do wonders in my life. In the name of Jesus. Lord, come and do wonders in my life. In the name of Jesus. Kójú má bàa tì mí. Ọlọ́run wá ṣe ìyanu nínú ayé mi. Lórúkọ Jésù. Olúwa wá ṣe ìyanu nínú ayé mi. Kí ọdún yóò tó parí. Ọlọ́run wá ṣe ìyanu nínú ayé mi. Kí ojú má bàa tì mí. Kí ayé má bàa fi mí rẹ́rìn lẹ́yà. Lórúkọ Jésù. Ọlọ́run wá ṣe ìyanu nínú ayé mi. Lórúkọ Jésù. Olúwa ṣe ìyanu nínú ayé mi. Ẹ̀mí mímọ́ ṣe ìyanu nínú ayé mi. Lórúkọ Jésù. Olúwa ṣe ìyanu nínú ayé mi. Lórúkọ Jésù. Olúwa ṣe ìyanu nínú ayé mi. Kí ojú má bàa tì mí. Kí ayé má bàa fi mí rẹ́rìn lẹ́yà. Lórúkọ Jésù. Olúwa ṣe ìyanu nínú ayé mi. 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 Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Àmín. Ẹ tú àdúrà yẹn gbà. Ẹ sọ fọ́lọ́run. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Ipò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Bàbá dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Ipò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn. Kí n lè Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Lórúkọ Jésù. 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 Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Àmín. Àdúrà kẹta rèé, ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run. Ẹ sọ fún Elédùmarè. Olúwa fún mi ní ìyanu tí ó fi òpin sí ẹ̀gàn ayé mi. Fún mi ní ìyanu tí ó fi òpin sí ìbànújẹ́ ayé mi. Fún mi ní ìyanu tí ó fi òpin sí ìdààmú ayé mi. Ó yá àdúrà ní orúkọ Jésù. Alágbára, fún mi ní ìyanu tí ó fi òpin sí ìbànújẹ́ ayé mi. Fún mi ní ìyanu tí ó fi òpin sí ẹ̀gàn ayé mi. Fún mi ní ìyanu tí ó fi òpin sí ìbànújẹ́ ayé mi. Ó fi òpin sí ẹ̀gàn ayé mi ní orúkọ Jésù. Fún mi ní ìyanu tí ó fi òpin sí ẹ̀gàn ayé mi. Fún mi ní ìyanu tí ó fi òpin sí ìbànújẹ́ ayé mi ní orúkọ Jésù. Fún mi ní ayé mi ní orúkọ Jésù. Fún mi ní ìyanu tí ó fi òpin sí ìbànújẹ́ ayé mi ní orúkọ Jésù. Fún mi ní ìyanu tí ó fi òpin sí ìbànújẹ́ ayé mi ní orúkọ Jésù. Fún mi ní ìyanu tí ó fi òpin sí ìbànújẹ́ ayé mi. Give me miracle that will put an end to every reproach in my life. Give me miracle that will put an end to every problem in my life. In the name of Jesus. Thank you, faithful Father, for we pray in Jesus' name. Lórúkọ Jésù mo gbàdúrà fún ọ, yóò dára fún ọ. Bí Ọlọ́run ọmọ ogun ti wà láàyè, gbogbo ìtìjú àti ẹ̀gàn ayé rẹ, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Gbogbo ṣùgbọ́n tó wà nínú ìrìn àjò ayé rẹ lónìí, agbára ìjọ̀dọ̀ àgùntàn kó fagilé. Ipò tí ayé rẹ wà tó ń gbomijé lójú rẹ, ìyanu Ọlọ́run kó fọ́ ọ jáde kúrò nínú rẹ. Gbogbo ogun ìkà ènìyàn tó dúró ti ayé rẹ, tí fi ayé rẹ jagun, ìwàláàyè Ọlọ́run lórúkọ Jésù ó yá kó ṣẹ́ ogun náà. Ẹ̀mí mímọ́ kó dán ọ láre. Kí ìrìn àjò ọdún yóò tó parí, ìyanu tí ó fi òpin sí ìdààmú ayé rẹ, Ọlọ́run kó fi lé ọ lọ́wọ́. Lórúkọ Jésù ojú ò ní tì ọ́, ọ̀rọ̀ rẹ dayọ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.